Babawonyo Alhaja Ogun. O ti do mi ata tenikan o le fi boju. Adale ma fogun taradugo beru. Ina jo giri o sa Babawonyo kan ran jangan. Babawonyo Alhaja Ogun. O ti do mi ata tenikan o le fi boju. Adale ma fogun taradugo beru. Ina jo giri o sa Babawonyo kan ran jangan. Ajere tutu leyin ogbona ninu okoko meki aje mutaba ogun baba won yo ta montiye ona mana ma ke mama e ogun segun ore ma koja ye lodo baba won yo o ma ba fara pe baba won yo o gba gbere o baba won yo Alhaja Ogun. Do me a tatanic only before you. And I live my phone, Taradugo, Beru. In a yogi, you have a bama, your car, and your car. Papa, why you are like it? Do me a tatanic only before you. Here I was, here I go. Baba, I'm alive. Hey, you have some work on. Hey, you have to have a work on law. Balola. Jori gbogbo gba won ri pe eyan mi ni o beni o ya to sawon lo te o te tabu ba kiri awon lo se pana ati Abdullahi ti awon iwin nfarun fun o sise de beni ah se se lo se e ma lo so kon jori ani bo loru okan je bayi o ya ma dan osan gan didan lori e mo ni ah Abdullahi mo ni ah o ya ma tun da o oni baba e le mo je o ah emi ba lo gbeje ogun nu se Michael mo lo gbe mo ta oju ojo ibe mo ti ri ti an ti ko abe Farida ni ti an fa ori Abdullahi mo ni ha e la so le ri e pa mo yi omo yi je ri pe awori lohun kile o ta mo ra bo se awori ti o ba lagba ah ki so mo ko feti emi ba won rin po ah opolopo won mo ni lore ni ile awori ah Olorun ni bale awori je to wa ri kabiyesi ogo lota ore mi ti ma ti ba si wa ni awon gbo awon bale mi ba jaye papo awon eyan wa nbinu ladugo wa ma ni ba awon yo o lenu o enu e kaye o awon ato bata oba wa lanlege wole wode ni omole ejo yin semi mo ni ka ma mo ri olola waye oye ni o mo wa gba kini kan eh balola won ni omokunye kan ti tale kan fun eyan piti won ni o daru kan mi lori eto omo mi irawo irawo kini o kin jale ni ah to ye travel de ni o se tin ajo de o nfori de je yo tun pada lorin ajo a lo o te ma ba kan su sise bayi ni ayo go elese aja ni won lo fun balabon bon ba ma jade loki dagbere emi ni kini n ki jale n leri o leri o emi oju kan roro pa kan je ile roro pa kan eyin o gbagi la bara du papo ori mi o te gbongbono so mi yele omo igbe nde be ogo to duro ni kan la kan ba wa ah ewo baba eyin o ti mo sori afarajo la gbo run are n do te wa dun mi ju gbogbo oro ti n gba won ni ore omo mi rawo si rawo si ololo ni lo ba ni lo rojo be ni pe oyun temi fun Ogunlaye eh yo da fun o oyun ti mo fun ya e ti mo ni mo ko le an oro yo te lorun mo ni ah nbe mi ati e ti pari oro abi kini tun wa emi omo lo tun gbejo mi lo lo ba rowolo lo fe wuye irawo ni laipe lo lo ba ni yun na tun rugbon e bi meje to funfun ni a tunu se yi won ta de eyan be won wa wa konjo awon agba won ko se yi be iye gunugun iya kala mogo ati yeyele funfun mokanla iye eye osin won ko be won wa lo gbe si ibi oju na jogun won peri mi be emi si ni to je pa lawo mo gbo dile bi mo ti gba sori ite kirun ti mo se na fila meji mo ba ko be mo ba gbe aso agbara wo mo ba bu erosu die sowo mo ba ko ohun ta n wi be ogun ni be mo lori omo okege iro pa loju ni deru bagba ope lope bara ika nigba ta ma ra yoda tan na fe pa ba won yo se bi ajanoku aja ki ijamo leyin e ko paje o so le aje le elebo logun ti ba peri mi ni bi
oba laika ko ka won da seru won ni bi ti arowolo ti n gbe moto re bo ti tin bo ani ta ya re ba gbe so lo ba se su ore re ololo won ni bi to tin la tin la yi won ni ni aja kan ba ja na mo lenu bi ti te break lo jiji won ni ni kila se lo ba le mole lokan le lo waju ni o le leyin obaraka mu mole oju ose ni ololo ba mu phone lo ba pe mi ba won yo wu to ra fori ji o ohun mo pe pa to bayi o mo ni le arin emi ati ololo to n so jobi loni ija sese bere bi o ko jobi wa ore ma koja ye loto baba won yo ko ma ba fara pe baba won yo gba gbere o baba won yo alajika o Falola o wa ni baba won yo mu ni oro nipa arowolo ti e so pe atupa oloju merin bi logun mo ni bawo ni era wo era wo baba o ma like ati balola e ngbe mi tabaye bi atebo e ma ngbe mi tabaye mo ni a ngbe yin tabaye mo ni ma like oyindo yi e ta ma je ke yin tori awon ami eyan ofura ofura pe in lo dudu sari fila ti ma nde gbogbo gbaun ise ni de mo be looto oni sekan iko bere ni owo ototo wa nu e ojo ologbo mejila ti gode o wa nbe omo nu atari 32 o wa nu seyi eso doro mo kan la aso awon agba meta awon oju egun die ata won kan pepepe to ku ewe ilu fe mi ka so mi ewe ti jebe emi ni baba mo ni emi o da mo ewe ata ni jebe ati ewe arewa ewe oyiyi ewe aje o balo ni an pe be o wa nu seyi baba di seyi ni ko bere tan awapa apa eye le funfun a fi ye je awa munu orun ko gbe ko ba ile gbe tan a fi sibi ori ifila tete arun koko mo be a ni ko ni tan ma de kiri bo ba le de kiri bayi eronu aye buku ni ti gbogbo e ni mo ni kiwo na irawos ko ma wa gba o mo ju alaawu lo iwa talaawu ko ni disappoint ti e mo ni amisa mo ni but atupa yen so wo si nto bayi arowolo si nta atupa yen nigba ti se o ba bere to bayi le pe 41 days ta sise ifarowolo e ri pe yo bu loti owo de lotun owo de losi tori pe totun to si ayele ni fi kore aje wale abajo to bi fi man se lori e baba won yo alajika o Do me at a tenacle, if you go to Adale Mafo, Taraduko, Peru, in a yogi. Money by one, your Edama Lolly, money for tea, kinning country, or I talk by the program like way. I worry. I worry, you say, Monta worry, Nunca, ah, dear, does it in Burr. In turn, no, Baba, like a major, where it's man, look, like a any money, eh? Like a low, Baba, it's back. Mo ose to e to asiri leke un fa lo lagbere ka ma lo e wo boko ba ro kun to ba ro sa a fa bo fere lebute o mu ni ka jaran pe lenu sugbon fona fun oje fun ikede ati ipolowo number te le pe wa si ni 090-24-322-794 090-24-322-794 titi ojo mejo enikeni o ni de ni awati o lagbara olorun ba atemi ateya ni de ni awati e je ki ndupe lowo onimo iro olooto agba onimo iro bodi olabisi fun anfani lati fun wa aki gbogbo yin te wo wa le ro agbagbe facebook oju te fi wo wa oni rele teyin oju asaki ri bi ta wudi oni roran oju yin oni ri bi lagbara olorun oba mo adupe lowo gbogbo awon ta jo pawo po mu se opolo jade leni e se adupe o mo dupe lowo eni to pe mi wole baba abeji ko e se adupe mo dupe lowo omo mi abubakari ati amugbalegbe re gbogbo awon it student to wa nu nle nbi ojo mejo ni ka pade mi lori akoto eto ni o yato amo leyin eto fun ipolowo ja ti kede ati ka ba yin dare ayeye 08064385522 08064385522 eyan ba bere ko lugo ko fe ma de ho kete ko kan wa ojo mejo ni ka pade o leyo ni baba won yo everybody ko sora fun baba won yo alajika o
mi a